you know Yoruba? I didn't know. It's very nice though. Of course. This is your village. Of course it's very nice. Oh no, I can't even wait to see my mom. To buy mom see you will go for. It's really like you. Oh, are you whining me? So I can't wait to meet your mom. Of course, when you see her, how much they been paying? So village is very nice. Sure, why baby? Pekele arúgbó jẹ gbèsè tani ó sọ. Àpèkẹ́. Èmi ló ń sọ. Owolabi ko tó yẹ kó wá bá èmi ọkọ rẹ̀ Àkànní. Ó wá ń ṣe sẹ́rẹ̀ rẹ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀. What you say? No, wait. Aya mi, má bọ̀ ráyè. Dákun yóò dá fún ọ. Ṣé ojú rẹ ò ṣọ̀nà fún ọ ni? Ṣé kò yẹ kó wá bá mi kó wá kí mi? Àbí bọ́ ọ bá fi ẹsẹ̀ rẹ méjèèjì kúnlẹ̀ fún mi. Tó pọ̀ jù ni. Ó lè wá bá mi. Ta lọkọ ta níyàwó? See, babe, I need that much stress. I'm about on serious elements. You know, come about sorrow. All we need to do right now is get out. I don't get. Let's go. Who are you? Are you? Àpèkẹ́. Àpèkẹ́. Ó pé mo rẹwà. Ṣé n wo aya mi já tẹ̀lé o? Adájọ́ akájọ máa sí. Àjọkù mẹ́ta wọn lájọ dàrú. Torí pé rẹ̀ ti gbó lórí ìdíkù ni wọ́n láyé ìgbà. Mo wà lẹ́yìn rẹ̀ bíi ké. A ṣe rẹ̀ dání wọ́n ń ṣiṣẹ́ àmọ́ ibi tó ń kó wọ́n sí. Wọ́n yan gàrí bí ẹni máa kú lábàwá yìí. Pẹ̀lú owó pẹ̀lú òun náà pẹ̀lú pé gbogbo gàrí gbogbo iṣẹ́ tó ń ṣe wọ́n fi ń jẹ gbèsè. Ọ̀rẹ́ mi, ẹ mú òdòdó lẹ́nu ìbí o. Ó kàn. Ọkọ ni mo kọ́ ọkọ mi. Àpèkẹ́. Àwọn ará Èkó rè o. Ará Èkó. Pẹ̀lú ọkọ mi. Ẹ káàbọ̀. Àpèkẹ́. Ọ̀dọ̀ yín ni mo wà o. Èmi ló wá dé tẹ́ ẹ mọ̀ ìyá mi lọ sí ọmọ ọ̀dọ̀ lẹ́kọ̀ọ́. Tẹ́ẹ̀jì kò ń gbọ́. Ọmọ ta ni? Ṣé o gbádùn? Ṣé o gbádùn? O sọ pé kí ni? Ta lọmọ ọ̀dọ̀? Ọkọ ọmọ tèmi rèé. Ọ̀rẹ́ mi ò jẹ́ kó yé ni ọkọ ọmọ tèmi ló wà lórí ìjókòó. Wọ́n mọ̀ pé ọkọ̀ ni wọ́n gbé wálé. Eléré ibú rẹ̀ kẹ̀kẹ́ ló sì. Kẹ̀kẹ́ ọ̀hún náà, kẹ̀kẹ́ náà. Ṣé bí mo tún rí ọ tó tún wọ́ kẹ̀kẹ́ náà títáyé ẹ̀ tó ti. Ìyá wa n tí ò yé yín pọ̀ ju ètò yé yín lọ o. Ṣé ẹ mọ̀ pé bó ṣe gbé ọkọ̀ dé òun? Ọjọ́ tẹ́ ẹ bá ní àárẹ̀ àti gbé yín lọ ilé ìwòsàn yóò pẹ́ o. Àmọ́ èmi tí mo ní kẹ̀kẹ́ yìí, kí àwọn ó pàlẹ́ yín, wọ́n gbé yín sínú kẹ̀kẹ́ yìí, wọ́n ti gbé yín lé ilé ìwòsàn. Ẹ wá fẹ́ gbé aya mi fẹ́ nìkan, ẹ wá jẹ́ nǹkan. Tó ti ẹ̀rẹ́ lè tí òróró gẹrun rádaràda. Sọ wá fẹ́ gbọ́, torí bó ṣe wà yìí, bí wọ́n ṣe gba aya mi wọ́n mú lé ẹ lọ́wọ́ kọ́ tó kúrò nínú ìlú yìí. Torí adájọ́ àlẹ́ yóò sì dá dáadáa. Ọ̀rẹ́ Àpèkẹ́ ẹ dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Dúró ná. Sórí Àpèjì sọ̀rọ̀ wọ wù. Àná ti wọ wèrè ọ̀hún. Tá ń fún ọ níyàwó. Ẹ bá mi bí. Torí ọlọ́ǹgbà kan ní mọ́ ń pẹ́ tí fi mú yín. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi. Lásìkò yìí. Kíákíá ni. Sọ pàdé mi lọ́nà tí mo rugi níjẹta sọ̀gbá lórí mi. Mo sọ fún àwọn ọmọ wípé wọ́n bọ̀ àbá yín gbé. Nígbà tí Kápẹ̀kẹ́ ó tó lọ ọ̀dálẹ̀. Sọ mọ̀ pé tí ìyá ẹ̀ bá sí ọbẹ̀ èyí tó dọ́ṣọ̀ ńbẹ̀ ni ó bù fún ọ. Wọ́n ní gbogbo ohun tó wà nílẹ̀ yẹn má yẹ ká sọ. Sọ wá rí tí wàá fi dé ládé fún ọ pátápátá ni pé ọ̀rọ̀ rẹ̀ mi. Orí mi ráì. Ọ̀rẹ́ ẹ̀ka mi ródóródó. Ọlá ọkọ ọmọ mi ni. Tó bá wá wọnú yàrá ẹ̀. Agolo mílíkì. Rẹpẹtẹ ni o. Bí ti nílò sí. Rẹpẹtẹ ni ọ̀rẹ́ mi. Ẹ bá mi bí o. Ó ṣàlàyé. Tó o bá fẹ́ kí Ọlọ́run ó rí fáàsì aago ayé rẹ̀. Ó tẹ̀ ti rí fáàsì rẹ̀. Tó wà láago 9 àárọ̀. Tí ó tún wá padà sáago 6 àdájí. Wọ́n wá pé kẹwàá mú. Lórí wọ bó o ṣe gbé ọkọ̀ wá sínú ìlú. Wọ́n ṣe ní ìdánilójú pé kò tó kúrò. Ó ní ṣe táyà rẹ̀ lẹ́yìn. Ṣé ò ní mú nǹkan rẹ so? Ìjẹ́ mú wèrè ẹ so. Akọ́jí. Ó dàdọ́ tó wá fojú mi rí lábàáyé rẹ̀. Ó ní wá wẹlẹ́yà mi. Ìmọ̀ pẹ́lẹ́yà mi ló ní ìwáwò ìyàwó tuntun tó ṣẹ̀bẹ̀ mú wá látẹ̀kọ̀. Wọ́n wá fojú. Ó máa ti lọ dúró. Tí bá gbọ́ Àbíkẹ́ lẹ́nu rẹ̀, wọ́n tí bá rí pẹ́tẹ́ ìṣẹ̀lẹ̀ lẹ́sìn tí ní ìmọ̀ ìyá mi. Wọ́n gbọ́dọ̀ gbọ́. Ìṣòro máa ti lọ. Wọ́n gbẹ́ yóò dùn wọ́n sí. Bí iná òun kò láti pẹ̀lú. Àbí o. Ṣé wo bí? Aláyé, jẹ́ kí orí ẹ kí ó pé. Jẹ́ sọ fún ẹ. What you don't know is that looking at him, Satan, that is the love of my life. If I hate him, my love,
ayé mi. Ṣé n tó yẹ kó fi san fún mi lélẹ̀? Pẹ̀lú akitiyan mi nínú ìlú yìí, ṣé n tó yẹ kó fi san fún mi ni? Jọ̀ọ́ má bínú dé bèbè ẹ̀kọ́ lọ́wọ́ ẹ̀. Ó ní akitiyan rẹ nínú ìlú yìí bẹ́ẹ̀ ni. Jọ̀ọ́ ṣé mi lè lù àbí wọ ni lù àbí ta ni lù gangan? Kò wá burú. Sórí olórí burúkú tí wọ́n gbé ẹ fún. Láyé rẹ, láyé rẹ, tó bá tún láyé wa, don't ever in your life refer to my husband. Ọba létí, ìwà àti ìyá rẹ̀, ẹ ríran wò. Stupid guy. Ìfẹ́ mi, ayọ̀ mi. Kò ní dá fún ẹ. Bẹ́ẹ̀ ni, kí ló fẹ́ ṣe fọ́mọ mi? Bẹ́ẹ̀ bó ni pinnu. Bẹ́ẹ̀ bó ni. Ó ṣe nǹkan tí mo kò kú fẹ́. Àbọ̀tọ́wọ̀ mi ṣe ń tẹ̀lé fún. Ó ní, ó wá ní. What is that lizard? Nuisance. Ó túmọ̀ sí wípé dàgìrì. Ònà aláìlágbára tó bọ̀ sọ jáde. Ayé wa ní. Nuisance. Nuisance. Ọkọ mi. Ẹyin góòdì ló ń pè é. Ẹyin góòdì. Mo dáràn. Wọ́n ti wá padà sórí rẹ̀ lábúlé. Ìyá mi. Do you like it? Ó ní ṣe fẹ́ràn rẹ̀, ṣe nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ jẹ́ ń bẹ mú fọ́kọ ọmọ mi. Ẹ jẹ́ ń bẹ Kódà mú. tí wọ́n bá múná lọ tọ́rẹ̀ mi bá fi ṣe báyìí. Wọ́n máa ràn yín kiri ni. Padà dáa fún wa. Ìgbẹ́ ni. Gbogbo abúlé máa wò pé kí ló ṣe yóò ní. Ló padà dáa fún alábúlé yìí. Kí ẹ máa kọ mí. Sórí ìwòrè tó lọ yẹn, lizard náà ni o. Lizard ni ó ṣe lọ́hùn. Mọ́ọ̀nì ti ẹ̀rọ. Ìkànkan náà ni. This is past one. Fine wine. Oh, ọ̀rẹ́ mi. Ṣé èbó tún lẹ́mu ni? Ó ní mo. This is fine wine. Ẹmu lè èbó ni. Ó ní ìbò. It is called PALM. Pépè ń bẹ̀rẹ̀. YINE. Mo máa sórí rẹ o. Ẹ̀yin ará àbàdí mo lè wà. Ó ti sórí rẹ o. Èyí bò ń bọ́ lẹ́nu ọmọ. Èyí bò ìpọ̀jù. It's fine wine.